olórí ẹgbẹ́ àwọn ọmọlẹ́yìn aṣíwájú ilẹ̀ yorùbá olóògbé ọbáfẹ́mi awólọ́wọ̀ ẹ̀yìn ẹgbẹ́ afẹ́nifẹ́re olóyè ayọ̀ adébánjọ tó ṣọjọ́ bíi ọdún márùnléláàádọ́rùn 95 years of age lọ́jọ́ tó kọjá yìí bàbá mà ti jẹ́ kó di mímọ̀ pé kò sí ìsinmi báyìí o bẹ́ẹ̀ ni ìdúró kò sí ìbẹ̀rẹ̀ kò sí fẹ́ni tó gbódó mi títí tí àwọn yóò fi rí i pé àwọn gba ẹ̀tọ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú labour party ọ̀gbẹ́ni Peter Obi táwọn yóò gba ẹ̀tọ́ ẹ̀ fún tí yóò sì di ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò tí olóyè ayọ̀ adébánjọ tí wọ́n ń ṣe ìsìn ìdúpẹ́ fún ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ tó wáyé ní ṣọ́ọ̀ṣì st philip ní ìlú st philip's anglican church tó wà nílùú ògbójẹ̀bú nípínlẹ̀ ògùn ìyẹn ìlú olóyè adébánjọ fún rẹ̀ ni bàbá mà ti sọ irú ọ̀rọ̀ yìí tí bàbá náà sì ránṣẹ́ sí ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn tí wọ́n fẹ́ búra fún lóṣù tó ń bọ̀ ìyẹn aṣíwájú bọ́lá tinubu pé kó má ti yọ̀ láyọ̀jú nítorí pé àwọn gbọ́dọ̀ lé kúrò nípò tó wà àwọn gbọ́dọ̀ gbé ipò rẹ̀ fún ọ̀gbẹ́ni Peter Obi nítorí pé òun ló jáwé olúborí nínú ètò ìdìbò ààrẹ oṣù kejì ọdún yìí nínú ọ̀rọ̀ olóyè adébánjọ ló ti ní kò sí nǹkan tí mò ń wá láyé mọ̀ bí mo ṣe wà yìí bẹ́ẹ̀ ló yẹ kí n lọ fẹ̀yìntì kí n máa sinmi ni ṣùgbọ́n bí mo bá ṣe bẹ́ẹ̀ kí ló fẹ́ ṣẹlẹ̀ sí àwọn ọmọ mi àtàwọn ọmọ mi orílẹ̀-èdè yìí kò burú tó bó ṣe wà yìí rí a kò gbọdọ̀ sinmi rárá o ìjà jẹ̀sẹ̀ bẹ̀rẹ̀ ni o mo bẹ̀ yín ẹ má ṣe bẹ̀rù tàbí fòyà a máa bá ẹjọ́ Peter Obi dé ilé ẹjọ́ tó ga jùlọ tá a sì máa gba ẹ̀tọ́ rẹ̀ fún ẹ wo ọjọ́ orí mi kí ni irú Peter Obi fẹ́ fún mi kò sí nǹkan tó fẹ́ fún mi tàbí tó lè ṣe fún mi ṣùgbọ́n nítorí ọjọ́ iwájú àwọn ọmọ wa ni a ṣe ń jà kò sẹ́ni tó níbẹ̀rù Ọlọ́run tí kò mọ̀ pé àwọn Ìgbò àwọn nípò ààrẹ kan kì í ṣe àwa Yorùbá kí ló wá dé tí à ń gbógun ti ẹ̀yà kan pé wọn kò lè ṣe ààrẹ bí a kò bá fẹ́ káwọn Ìgbò ṣe ààrẹ ẹ jẹ́ ká kú gbà wọ́n láàyè ká kúrò ní Nàìjíríà nígbà yẹn ṣé àwọn bàbá wa bíi Awólọ́wọ̀ Azikiwe àti Sàùdánà Sókótó ṣọ́ lè bójú wẹ̀yìn ní kínú wọn dùn sí Nàìjíríà báyìí tàbí ṣé Nàìjíríà tẹ́ fi sílẹ̀ fún wa rèé orí òdodo tí bàbá ti wa Awólọ́wọ̀ dúró lé lórí làwa náà dúró lé lórí o ṣùgbọ́n o mo tó ń tún sọ mo tó ń tẹnu mọ́ o bí a bá fẹ́ kí ìlú ìlójútù kó sì tó tòrò ẹ jẹ́ káwọn Ìgbò ẹ jẹ́ ká ṣe ààrẹ nítorí pé àwọn ló kàn àwọn ọ̀rọ̀ yìí ni olóyè adébánjọ ni ló mà sọ bẹ́ẹ̀ ni bàbá ìjẹ́ kó di mímọ̀ pé ọ̀rọ̀ ẹ̀yà kọ́ ni tó wà nílẹ̀ bí kò ṣe ọ̀rọ̀ kéèyàn ṣe òdodo tó sì ní gbogbo ohun tó bá gbà ni làwọn yóò fi fún un láti ṣàtìlẹ́yìn fún Òbí ní ilé ẹjọ́ tí yóò fi gba ẹ̀tọ́ ẹ̀ lọ́wọ́ aṣíwájú Bọ́lá Tinubu.